fayuqadu olorun ba ni won wa gbe joko lejo al qiyamah pe to awere da irun re da zakat sara re po gbugbe la si gba lowo re ama le ni o fayaktasu hada min hasanatihi olorun wa ni iwo to bu bo sibi oye ko dede ebu dede ebu to bu yen e ko dede re ninu seri re e ko sinu file eni to bu wa hadha min asanatihi